kórè òkòdélé á jèrè á fèrè jẹ̀kọ́ láṣẹ Elédùmarè. Aṣọ òkè wá láti ìlú Ìṣẹ́yìn tí a mọ̀ sí Òkè Ògùn ní Ọ̀yọ́ State. Èyí ló wá mú mi wọ ọkọ̀ ojú òfurufú lọ sí ìlú Ìṣẹ́yìn láti lọ kọ́ orin wọ́n ṣe ń kọrin ní ìlú tó ti ń ṣe aṣọ òkè yìí. Iṣẹ́ àdáyébá wọn ni wọ́n ṣe láti ìgbà yẹn wọ́n sì tún ṣe nìsín. Mo wá ṣiṣẹ́ ìwádìí pé ṣé òwú ń kù ní ìlú wọn lọ́ fi ṣe aṣọ òkè yìí. Wọ́n wá ní rárá, àwọn máa ń lọ ra òwú ni. Nǹkan tó wá yàtọ̀ bẹ́ẹ̀ ni wípé àwọn aró oríṣiríṣi tó fi ń ṣe aṣọ òkè yìí. Ẹ rí i pé gbogbo àwa tá a wọ aṣọ òkè lálẹ́, ẹ rí i pé àwọn àwọ̀ ara aṣọ òkè wa ó yàtọ̀. Wọ́n náà máa ń re òwú yìí láró ni wọ́n fi ń ṣe aṣọ òkè. Wọ́n máa ta pákó. Ẹ má jẹ́ kí n lọ dípì lónìí, tó bá dọdún tí ń bọ̀ á parí rẹ̀ torí ìṣẹ́jú márùn-ún náà fún mi. Mo mọ̀ báwa kan wà tá a mọ orin yìí. Arán ọmọ láṣọ Ìṣẹ́yìn ló lè ń ṣọ́.